ṣe ènìyàn tó ń ṣèké. Ẹ ti sọ fún wa pé ìbùkún ló máa jásí fún wa nígbà tá a bá jáde, ẹni ìbùkún ló máa jásí fún wa nígbà tá a bá wọlé. Ẹni lọ́dún yìí ẹlẹ́sọ̀ wá dẹni ìbùkún ńlá. Bàbá jọ̀ọ́ o, gbogbo ìkorò tó lè wà nínú ayé wa tó lè di májẹ̀mú yìí lọ́wọ́ nínú ayé wa pé ká má bàa dẹni ìbùkún, Olúwa jọ̀ọ́ bá a fọwọ́ agbára rẹ̀ tì jáde. Olúwa jọ̀ọ́ bá wa lé kòrò jáde. Gbádùn wa wá rí. Ìjáde lọ wa jẹ́ ká ríre mú. Ìpadà wọlé wa já wọlé tìrẹtìrẹ. Àìní májò jẹ́ tiwa. Ká náà kan tó ká tó rí kan májò jẹ́ ìpín wa Olúwa. Òjò ìbùkún rẹ̀ ńlá bàbá túbọ̀ wá fàánú wọlé wa lórí. Bàbá o, ọjọ́ ayé wa bàbá májò wọnú ìdààmú mọ́. Ẹ ti ní àmì wọ̀nyí á máa bá wọn tó gbà yín gbọ́ lọ. Nítorí náà àmì rẹ̀ tí múre wọnú ayé ẹni jẹ́ kó farahàn nínú ayé wa látòní lọ. Lórí iṣẹ́ tá à ń ṣe, Olúwa jọ̀ọ́ gbé ìrànlọ́wọ́ dìde sí i. Lórí ọjà tá à ń tà, Olúwa gbé ìrànlọ́wọ́ dìde sí i. Bàbá o, iṣẹ́ kékeré owó ńlá, bàbá jọ̀ọ́ bá gbé jáde sí wọn Olúwa. Ṣàánú, ṣàánú, ṣàánú pẹ̀lú yín. Bàbá jẹ́ káwa dá ṣẹ́gun. Abẹ́ yìí o, ẹ ti ní orílẹ̀-èdè tá a mọ̀ àti èyí tá ò mọ̀, wọ́n sáré wá láti wá jẹ wa. Nítorí náà bàbá, ọkọ̀ tá a mọ̀ jẹ́ kó ìnáwó jáde ìrànlọ́wọ́ o. Ọkọ̀ tá ò mọ̀ jẹ́ kó náwó jáde ìrànlọ́wọ́ sí wa. Bàbá mo bẹ̀bẹ̀ o, àkèrè ọmọọba ká má ra mi rẹ̀. Jẹ́ káyé lè mọ̀ pé lóòtítọ́ ọmọlẹ́yìn ní làwa jẹ́. Ẹ ṣáà ti wí pé wọ́n mọ ìyàtọ̀ láàrin àwọn tó ń sìn yín àtàwọn tí ò sìn yín. Nítorí náà bàbá, àwa rè níwájú rẹ, jẹ́ kó ògo rẹ farahàn nínú ayé wa. Jẹ́ kó ògo rẹ farahàn nínú ayé wa. Jẹ́ kó ògo rẹ farahàn nínú ayé wa. Kọ́lẹ̀ ọdún yìí ìrèdí kẹjá máa rí. Má jà rí bànújẹ́, má jẹ́ kí bànújẹ́ rí wa. Múnú wa dùn, ayọ̀ wa kó kún, ọkàn wa kó balẹ̀. A ó yìn ọ́, a ó gbé ọ̀gá, ògo ńlá ni fún ilé.